àǹtí Àjàrà ti kú. ẹ káàbọ̀ padà ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ó dìbẹ́ lórí àkókò tí ètò yìí bá bá yín ṣe dáadáa ni mo bá yín ṣe àlàáfíà lẹ́wà kí la mú wá fún yín lọ́jọ́ tòní blogger Bukky Jesse fídíò wọ̀ yìí ló ti ń trend láti bí ọjọ́ mélòó kan lórí awuyewuye tó ń lọ nípa oyún tí Lásìsì Àjàrà tí gbogbo èèyàn ń pè ní àǹtí Àjàrà òun ni wọ́n fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí lórí ìkànnì yìí. Ọ̀sẹ̀ tó kọjá ni gbajúgbajà òṣèré yìí ni wọ́n jáde láyé bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti ń lọ nípa ikú arábìnrin yìí. Blogger Bukky Jesse wọ́n sọ̀rọ̀ kan nínú fọ́nrán yìí wọ́n ní oyún ìbejì ni àǹtí Àjàrà wọ́n ní oyún ìbejì ni wọ́n ní kódà wọ́n ní ọkùnrin tó fún wọn lóyún wọ́n ní underage ni pé ọmọ 70 years òun ló fún Àjàrà òun ló fún un lóyún kódà wọ́n ní Àjàrà ló fi ipá fa arákùnrin ìmọ́ra torí pé wọ́n ní àwọn náà fẹ́ dọlọ́mọ láyé àtòríṣiríṣi bẹ́ẹ̀ náà lè máa gbọ́ láti ẹnu blogger Bukky Jesse. Mú kí gbogbo ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí fúngbà àkọ́kọ́ tẹ́ ò tí subscribe ẹ jọ̀wọ́ bẹ́ẹ̀ ṣe ń wo ètò yìí ẹ má gbàgbé láti subscribe ẹ má gbàgbé láti share ẹ má gbàgbé láti bá wa fi sí favourite yín. Mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti subscribe mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń wo ètò yìí lóòrèkóòrè ojú tẹ́ fi ń wò ní fọ́ bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ ní di. Ẹ jẹ́ ń gbé fọ́nrán ìwọlé ká gbọ́ nǹkan tí blogger Bukky Jesse tí wọ́n ní fún wa lórí ìkànnì yìí. I'm going to be telling you this for free this afternoon. Yeah? Ṣẹ́tírí, mo máa sọ kíní kan fún ẹ̀yin tẹ́ ń wò mí. Ó dákẹ́ ní mind of your own. Ṣé ń gbọ́ mi? According to story tá à ń gbọ́ tó tẹ̀ wá lọ́wọ́. Ẹ máa kọ̀ọ̀kan tẹ́ bá ń gbọ́ mi. Ṣé ń gbọ́ mi? According to story tá gbọ́ tó tẹ̀ wá lọ́wọ́. Ẹ bá mi kọ́kọ́ confirm mo fẹ́ bi yín question kan. Gbogbo bó ṣe ń tọrọ owó f'Àjàrà tó bó ṣe ń béèrè nǹkan lọ́wọ́ Àjàrà. Ṣé rí tí ọkọ Àjàrà jáde? Ẹ bá mi dáhùn question yẹn kí n tó bọ́ sí next one tí mo fẹ́ sọ. Ṣé rí kí wọ́n gbé ọkọ Àjàrà jáde? Ẹ sọ fún mi. No. Ṣé gbogbo yín rí pé ọmọ ẹnìkan jáde pé ọkọ Àjàrà ni? Ṣàmì pé irú èyí tó fi jẹ́ páwọn celebrity ló ń tọrọ owó f'Àjàrà yẹn. Èmi expect kó jẹ́ pọ́kọ ẹ̀ ló máa jáde pé ẹjọ́ ẹ ṣàánú mi o. Ẹ bá mi kọ̀ọ̀kan tí ìbá rí yín pé ń dá mi lóhùn mo ò ní go further please. Just tell me yes or no. Ṣé ti rí ọkọ Àjàrà láti ìgbà tó sọ pé Àjàrà ti kú? Ẹ̀rọ ọkọ Àjàrà. I am going to be busting your bubble this afternoon. Wọ́n ní èèyàn kan ló advice Àjàrà kó bímọ. Unfortunately, ẹ̀yin Nàìjíríà máa gbọ́ mi lọ́sàn-án yìí. Ṣé rí ẹ tó bá nírú condition Àjàrà yẹn tó bá jẹ́ irú bí ló wà wọ́n á ti sọ fún pé kò lè bímọ. Paraventure tó bá wá bímọ tó bá wá lóyún mistakenly ó pẹ́ jù 24 months wọ́n máa wá bọ́ ṣe máa gbé àwọn ọmọ yẹn jáde tó máa gbé wọn sínú incubator tó máa ṣe. But olórí burúkú tó advice Àjàrà kó lọ lóyún kó lọ bímọ wọn ò mọ complications tó wà ń bẹ̀. Ṣé ń gbọ́ mi ṣá? Ẹ wá rí pé gbogbo ìgbà tó sọ pé Àjàrà ti ó ní ìdówó ṣé ẹ pọ́ ọkọ tó fún lóyún ló jẹ́ kó jáde mo wá fẹ́ bọ́ọ̀sì bọ́ọ̀bù yín lọ́sàn-án yìí. Ṣé ń gbọ́ mi? Wọn ò lè ṣé gbogbo yín rántí pé wọn ò bọ́ síta sọ pé ṣé rántí pé wọn ò bọ́ síta sọ pé Àjàrà lóyún gan. Ṣé rántí ẹni tó tú àṣírí òun gangan ló sọ pé Àjàrà lóyún kí Yano network tó wá sọ mọ́rọ̀. Ṣé rántí wọn ever sọ fún wa pé Àjàrà lóyún because wọ́n fẹ́ ṣe ní òkú òru. Tọ́rọ̀ mi bá ń yé yín ẹ bá mi kọ̀ọ̀kọ̀ tó bá ń yé yín tí ò bá yé yín sọ pé kò yé yín máa ṣàlàyé fún yín dáadáa because bí ṣe ní gbogbo yín tẹkàn wò bí ajá báǹkì yìí ẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó wà interesting. Ṣé ẹ get mi ṣá? Ṣé ẹ get mi? Now mo ń béèrè kankan ṣe máa gbégbà tí gbogbo wọn wá tọrọ owó tó sọ pé Àjàrà ní ìdówó. Ṣé rántí pé ìgbà tí Ronke Oṣòdì bọ́ta kò sọ pé Àjàrà lóyún. Ṣé rántí Ìyanu network gan ó ti fẹ́ sọ̀rọ̀ tán ló wá sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ pé ó lóyún. Now ṣé kí n bust bọ́ọ̀bù yìí?
wọn ò lè sọkọ tó fún Àjàrà lóyún because ọmọ 17 years old ló fún Àjàrà lóyún. Ẹni kọ́ wá já lọ́wọ́ mi. Ṣé ẹ̀ gbọ́ ṣá? Ọmọ 17 years old ló fún Àjàrà lóyún. Kò chance àǹtí Àjàrà o. And according to story tá gbọ́, ọmọ yẹn máa ń pe Àjàrà ní àǹtí. Ẹ mà wọn tó máa ń pe Àjàrà ní àǹtí. So Àjàrà fà mọ́ra because ó follow, yes, ọmọ 17 years old ló fún Àjàrà lóyún. Nǹkan ẹni tó bá sọ pé mo parọ́, ẹni kọ́ mọ́ ọkọ Àjàrà síta. Ẹni kọ́ mọ́ ọkọ Àjàrà síta. Ẹni tó lọ dóyàn lóyún, ṣèbó tó gbangba sùn lọ́yẹ̀ ni. Àwọn tó rí bí Àjàrà yẹn wọ́n lọ́kàn bì. Wọ́n máa ń ṣe program kan, àbúrò mi máa ń wo program yẹn l'Amẹ́ríkà. Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, yes, ọlọ́kọ̀. So ẹni tó fẹ́ Àjàrà, ṣé ẹ gbọ́ mi? Ẹni tó fún Àjàrà lóyún sẹ́. Yes, I am for real. Ẹ lọ ṣe investigation yín. Tẹ́ ẹ̀ bá bá bẹ́ẹ̀ kẹ́ wá bá mi. God bless you. Underage ni. And nítorí ó jẹ́ Àjàrà náà ṣe fẹ́ drag ẹ̀. Ṣé ẹ gbọ́ mi ṣá? Ṣé ẹ gbọ́ mi? Àní tó bá sọ pé mo parọ́, ẹni kọ́ mọ́ pa. Wọ́n ṣe forceful entry f'Àjàrà o. Consent ẹ̀ ni. Ọmọ tó máa ń pè ní àǹtí ni. Ó dẹ̀ wò pé well, yes, I am telling you for free. Àní tó bá sọ pé mo parọ́ sẹ́, ẹni kan mú ọkọ Àjàrà jáde. Nǹkan tó ń ṣe ní gauze, ṣé mo gbà tó ń tọrọ owó yẹn, nǹkan tó, no. The boy is not wicked o. Àjàrà ju ọmọ yẹn lọ. Àjàrà ju ọmọ yẹn lọ o. Àwọn tó ní k'Àjàrà lọ lóyún, Àjàrà ò dẹ̀rẹ́ ni tó máa fún lóyún. Kò ráwọn tó máa súnmọ́ tó máa fún lóyún because ṣe mọ̀ pé àwọn Nàìjíríà. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ó dẹ̀ wò pé ọmọ yìí, ọmọ àdúgbò tó máa ń pe òun tó máa ń kí òun ni. Ó dẹ̀ fà mọ́ra. Ṣé ń gbọ́ mi? I am telling you this for free. Àní tó bá sọ pé mo parọ́. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́? Wọ́n lọ sọ pé wọ́n fipá bá lò ní irọ́ lọ pa. Ṣètìrí, wọ́n lọ fipá bá lò, irọ́ lọ pa. Tó bá yẹ pọ́n fipá bá lò, gbogbo wọn á ti sọ. Ìyẹn gan ló máa mú wa fún lówó. Ẹ ti bẹ̀rẹ̀. Ẹ̀yin ọmọ ní chapter ẹ̀ tún ti bẹ̀rẹ̀. Tí bá tún fún yín nọ́mbà lẹ́nìí sí wá ní BJ, ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín. So wọ́n sọ pé wọ́n fipá bá lò ní irọ́ ló ń pa. Ẹ kọ́kọ́ bá wa béèrè pé ta ni olórí burúkú tó ní k'Àjàrà lọ bímọ? Ta ni ìyá ọmọ ń jẹ tó ní k'Àjàrà lọ bímọ? Ẹ sọ fún mi náà. Ẹ ti gbà tán, child abuse ni. Ẹ mọ̀ pé mo ní fún yín lófo. Mo ti fún yín ní assignment yín. Ẹ̀yin lọ ṣe investigation yín. Àwọn family ẹ̀ lè bọ́ta sí kọ́ máa bú mi o, kọ́ ni mò ń parọ́. Ṣé ẹ pa àwọn náà nǹkan ọ̀tìjú ni? No, ẹ bá mi make it make sense. Ibi tẹ́tí mọ̀ mọ́ pé I'm giving you fact. Ẹni tó fún Àjàrà lóyún, ó gbọ́dọ̀ wà confidence pé ìyàwó mi ni o, ẹ ṣàánú ìyàwó mi o, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú ìyàwó mi o, ẹ jọ̀ọ́ o. Òun gangan la expect kó bọ́ta kó wá sọ fún wa náà. Wọ́n cover it, God bless you. They will cover the person because young person ni young people. Nǹkan tẹ́ ìṣe wíwọ́, ṣọ́kọ̀ ẹ̀ bọ́ta. Ibi tó ti lọ sí nǹkan ṣe ọkọ̀ bẹ̀, ẹ lè rí. Kọ́lọ́ bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. It's just unfortunate. O máa ṣe ń sọ fún yín pé àwọn kan máa wá fún yín ní advice lórí social media yìí. Don't follow them o. Olórí burúkú ni wọ́n o. Ọ̀tọ̀ ni nǹkan tó máa ṣe lẹ́yìn o. Ọ̀tọ̀ ni nǹkan tó máa wá sọ fún yín. Bóyá k'Àjàrà ò follow advice wọ́n sì ni, kò ní sọ pé òun fẹ́ lóyún. Ó tún wá lóyún yẹn tán, oyún ìbejì lóní. Àbí kò yẹ yín? Oyún yẹn ti affect liver. Ẹni tó hello fóònù mi yóò lè pè ní. Mo bá pe àǹtí mi tó jẹ́ doctor kí ni kó explain the situation Àjàrà fún wa. Àbẹ́ ẹ̀ gbọ́ mi. Kó bá mi analyze ẹ̀. Because ẹni tó bá mi lè fi fóònù pè ní màá ẹ jẹ́ o.
How will it affect Instagram àti tí n bá lò? Fóònù yóò ní SIM card. Abẹ́ gbọ́ mi. Ṣé nǹkan tí mo sọ yé yín? She went through so much. Exactly. Àlẹ́ mi ti fún yín lásàmẹ́ǹtì ń sìn. Ṣé ń gbọ́? Tó bá sọ pé mo parọ́, ẹni kan mọ́kọ ẹ̀ jáde fún wa. Ẹni kan lè mú jáde náà. Ìjọ tán ti wá tọrọ owó ni mo ti mọ̀. Bọ̀ mo kọ̀ dákẹ́ ni. Ẹ rí pé bínú ìkanra ni mo fi sọ̀rọ̀. How did the pregnancy affect the liver? 1 second. Oh, Mombo. Ẹ ṣáà ní sùúrù. Ó lè affect me. Mombo. Yeah. Mombo, hold on. Ẹ jẹ́ kí n wò bí a mo lè lo phone mo yọ fi pé àǹtí mi tó máa ṣàlàyé bó ṣe lè affect liver. Hold on. Ṣé ẹ pé okay, àǹtí mi ti gbé phone. Hello àǹtí mi. Hello, bí ti ṣe wà. Mo wà mà. Ṣé ẹ lè fún 1 few minutes láti sọ̀rọ̀ mà? 2 minutes, okay, yeah, mo online mo ṣe, but it's okay, 5 minutes. Ẹ jọ mà. Yeah, Àjàrà mi mọ̀ bí ẹ mọ̀ Àjàrà. Mi mọ̀ bí ẹ mọ̀, ẹ jẹ́ kí n júwe fún yín. Oh, okay, yeah, mo rí lórí social media tán ní yóò poko àbí. Okay. That's short àbí dwarf lady yẹn. Yes ma. Now, orí life mo wá sí ma. Mo kàn fẹ́ kẹjọ kẹ educate wa díẹ̀ ni. Wọ́n sọ pé ó bímọ twins. Oyún twins ló wà ní ẹ̀ma. Àwọn kan wá sọ pé báwo lóyún ṣe máa affect ẹ̀ tó máa fi kú. Mo dẹ̀ ní as a doctor sister. Àǹtí mi ẹ jọ̀ọ́ bá wa gbẹnu sí mic. Kẹ bá mi ṣàlàyé fún nǹkan tó lè. So oyún tó níyẹn was twins. Bẹ́ẹ̀ ni ma. Wow. Anyway, with that lady, I don't know her, so I'm not being judgmental. I'm just talking from medical aspect. So meaning it's not personal, I don't know her, but okay. So with dwarf pregnancy, the first thing is dwarf pregnancy is high risk pregnancy. That's what is classified as. And there are so many complications. From day one, they would have been monitoring her. Even she would have probably gone through consultation for so many tests before they can then advise whether she's actually safe to be pregnant, whether she will be able to carry the pregnancy. She would have gone through some kind of at least examination as a doctor. Once he will say this, once he will so many things. Then they would then advise whether it's safe for her. But looking at it that okay, then she's already pregnant. So like I said, here it will be classified as a very high risk pregnancy. From day one, she would have been monitored, they would have looked at the size of the baby. And the reason is the very size she gets. They can imagine size Ajarake will pelvis nibiti omumagbadadi. She gets for that size, pelvis will be very, very narrow, very small. So which will make a vaginal delivery very much more impossible. So number one, she would have probably been put down for cesarean section. That's number one. Looking at the structure ebushiri, she be talking about daddy. So looking at her size is very narrow. So automatically, cesarean section is inevitable. So meaning what you try to go carry you to that time. Now go see breathing, respiration. So the more to you machine gassy area imagine supposed to want twins. Why imagine size normally the bigger the pregnancy, the more you go. Like maybe like from 20 weeks, some people from 25 weeks. Size of forehead to be able to take a lot of space within that area. Then it will be pressing on the lungs. She will become very, very breathless. I'm affect respiration there. And meaning respiratory will be compromised. Because size of will have taken so much space.
area of the lungs, and the pressure will be affecting the lungs, which will then make her more breathless. So this is why I'm saying that the pregnancy itself is very, very high risk. I don't know what they said happened, but I've not read the story, but I've just thought that young but twins in Luni, I don't know how that happened. I don't know who advised her. I don't know whether she was seen by the doctor. I don't know whether she went through I don't know. And Jimmy, what's up 18 weeks in pregnancy? 18 weeks, you can then imagine. So, naturally, 18 weeks, you can imagine if then she became very ill at 18 weeks. You can imagine, 18 weeks. So she wouldn't have been able to carry that child, those children, to full term. Normally, she wouldn't, because the more the baby is growing, you can imagine what lungs one day, pelvic or towala, she has very limited space. So she has very narrow pelvis, she has very limited space within herself for the pregnancy, for the baby to start growing. So the uterus itself is very restricted. The lungs will be restricted. So there's so many complications. It will affect her uterus, it will affect her lungs, it will affect her pelvic. So I don't understand. The spinal cord, but the spinal cord itself, can that spinal cord, can the weight of the baby actually, can the spinal cord carry that weight of the baby? Because it's going to be very narrow. So our structure, our physiological structure itself, it's not safe. I know that in Nigeria, but I don't know how they do it. I don't know how. But I'm talking from here. What would have happened before she got pregnant? And during pregnancy, what they would have done? She can probably develop high blood pressure, so many things. Only develop gestational diabetes as well. Because there's so many things that is against our structure, our physics. Only gentle healthy naturally, underlying medical problem. But having twin pregnancy, I don't know. I don't know. I don't know who or how that happened, who would have advised her. I don't know whether she just wanted to have a child, which is, I feel for her, which is okay. Every woman wants to have a child, you know what I'm saying? But I think maybe she should have been advised, maybe she should have gone through medical, examination or advice before, going into it. So that's what I will say. It's just the physical complication, honestly. I think it's the same for Papa. Papa. Because you need space too. Check it. There will be no enough space for that child to actually grow. Physical defect. There's so many things that could have happened. So a lot of things can happen with such pregnancy. Here is classified as very high risk. Very, very high risk.